Ó nìyẹn o, Yorùbá nation. Ẹ jẹ́ ká lọ dá oko. Ẹ jẹ́ ká lọ dá oko. Ẹ jẹ́ ká wá ilẹ̀. Ogun ń bọ̀. Ẹ jẹ́ á lọ wá ilẹ̀ tí a ó fi dá oko. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ nǹkan tó ń fi mọ̀ríńgà ṣe, ẹ jẹ́ ká mọ̀. Òun ni mọ̀ríńgà pọ̀ ń bí. Mo gé wọn tán ni, ẹ jọ̀ọ́. Mọ̀ríńgà wà. Tá bá mọ̀ pa lè fi mọ̀ríńgà ṣe, ẹ jẹ́ ká mọ̀. Tó bá jẹ́ pé ó wúlò, ó ní ìwúlò tí a lè fi ṣe, ẹ jẹ́ ká mọ̀. Mọ̀ríńgà lẹ wò yẹn. Tá bá lè ṣe eléyìí náà sínú ibi agbègbè wa tó ní compound tó lè. Ibi ò pa wá mọ́ nìyẹn. Ẹ̀gẹ́ ti wà, ànàmọ́ wà ńbẹ̀, àgbàdo wà ńbẹ̀. Tí Gbígbé náà bá jáde báyìí sọ́wọ́ kan, oúnjẹ nìyẹn. Ilẹ̀ Yorùbá yóò gbè wá o, kò ní di ọ̀dàlẹ̀. Mo kí wa o.